The Sanni Abioye family is an African extended family with a large membership that hails from the GBAGURA section of the Egba land. Specifically, this family, which history spans almost 2 centuries, has its common physical base in what has been known as the Sanni Abioye family house for over a century in the Ijaufa axis of GBAGURA in ABEOKUTA, the capital city of the modern-day Ogun state. And just like any other large group of human beings related by blood, the Sanni Abioye family has a retraceable history. It is a long history that started remotely in Ile-Ife, the historical origin of the entire Yoruba race. According to history, what is now known as the Sanni Abioye family was and is still the result of a series of events which happened within the Aroyenwu royal family of the Adigbayin compound, Oke-Iremo, Ile-Ife. The forceful but divinely guided migration of some 2 young boys under the guardianship of their aunt from the Adigbayin compound to Ijaufa, situated in the modern-day Abeokuta North local government area of Ogun State, actually set off the rich history of a large family that has produced over 5 generations and extended beyond the boundaries of Nigeria into the global space in terms of the physical locations of its members. This audio-visual documentary therefore projects the history of the Sanni Abioye family as a tree which seed was originally planted in the Adigbayin compound of Iremo Ile-Ife, but which was transplanted into the Abeokuta soil and has since had its branches spreading across and beyond the Yoruba land and in Nigeria in general. Dear viewers, kindly join us in the sojourn into the history of the Sanni Abioye family. Èmi ni Janet Ayọ̀ọ́lá. Ọdún ọ̀la ni mo gbọ́n pa rẹ̀ rí. Ìgbẹ́ ni àwọn ìyá àgbàlagbà tó jẹ́ arúgbó lágbolé ni wọ́n wà nínú ilé. Àwọn àgbà arúgbó yẹn à ń pè kan ní ìyá Àbàdàn, à ń pè kan ní ìyá Mbọ́ọ̀lì, à ń pè kan ní ìyá Àdìgún. Àwọn yẹn ni wọ́n máa ń sọ ọ̀rọ̀ yẹn tá a bá wà ní àpéjọpọ̀ obìnrin ilé ni wọ́n máa mẹ́rùn-ún bà bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ kò ṣe mọ́lé mọ́ làwọn máa ń sọ nínú ẹ̀ pé àwọn ọdún ọlá gbá àwò gbogbo wọn ní orúkọ tí mi ò tiẹ̀ rí fèsì wọn rí tó a bẹ̀rẹ̀ sí ní máa dá tá a bá ní àpéjọpọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti lọ tò tẹ̀dó sí ẹ̀yìn odi tá a sì rí wọn mọ́ lágbolé. Àwọn àgbà yẹn máa ń sọ nípa rẹ̀ ṣùgbọ́n wọn sọ pàtàkì pé báyá ibi kan ní ara ìlú ibi kan ní wà o ìlú ibi kan ní òsí o wọn sọ wọn sàmà dàbí pé wọ́n ti kúrò ní ìlú wọ́n fi ìlú sílẹ̀ pé wọ́n darí yálé mọ́. Oríkì ilé Ajígbáyín, Ajígbáyín olóde Ayin, ọkọ mi Ìkòyí Ẹ̀sán, ọmọ Adìlẹ́dógún, ọmọ Agbọ́nyin, ọmọ Agbọ̀nyin, ọmọ Agbọ̀ngbọ̀nyin, Ìkòyí Ẹ̀sán, ọmọ Arógunyọ̀, Ìkòyí Ẹ̀sán wù mí, ikú ojoojúmọ́ ló múlé bàbá wọn sú mi. About 315 years ago, Baby Odunola was born into a royal family of Ile-Ife, the historical roots of the Yoruba ethnic nation. His birth to his father, a king and patriarch of a large polygamous family of the Adigbayin family compound, Iremo Ile-Ife, was a long dream come true. After countless rituals performed and unquantifiable libations poured at countless shrines to satisfy his understandable quest for an heir apparent. Èmi ni ọba ìṣòro Sunday Omisope Oyasiri ti Ilé-Ifẹ̀. Ajígbáyín ó jẹ́ ọmọ bíbí Yemọ̀wó Afọbọsẹ̀tẹ̀. Òun ni the first obìnrin tó jẹ́ Ọọ̀ni nífẹ̀. Lúwo jẹ́ Ajígbáyín jẹ́ ọmọ Lúwo. It was single joy soon turned double for the king
Within a twinkle of an eye, the arrival of Odunola quickly followed by the birth of yet another male child from the womb of the same Olori, the queen. Although he had passionately yearned for at least one male offspring who would not merely help to ensure the continuity of his lineage on earth, but also inherit the treasured crown on his head, the birth of Odunola's younger brother automatically switched the happy at last king into a dilemma mode. Owó àti ọba lùfọ̀ ẹlẹ́wọ̀mọdé bàbá ẹ̀dùnúdẹ ọba lùfọ̀ lówó lọ́kàn yìí. Àwọn yẹn orúkọ ajígbẹ́yìn orúkọ ni orúkọ bàbá ẹni tẹ́ tọ́ra ẹ̀ wà ní. Ọlábánjọ Ọláyíwọlá Albert, ọmọ bíbí Ilé Ifẹ̀. Agboolé mi ni Ajígbáyín, ọmọ bíbí Ajígbáyín. Ó sì jẹ́ akọ̀wé ilé Ajígbáyín. Happiness got mixed with fears over what evil could befall the only two boys of the royal family in the hands of the many Oloris, senior fellow wives to the lucky mother. For years, none of the wombs of the senior Oloris had succeeded in pouring out desperately desired male children for their royal husband. Odunola jẹ́ ọmọ bíbí ìyá yìí. Ó jẹ́ ọmọ bíbí ìlú wo? Alhaji Nurudeen Abioye, àbígbẹ̀yìn Sanni Abioye. A bí mi ní ọdún 1938, 23rd September 1938. Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ lóòótọ́, Odunola òun lọ́wọ́ bàbá mi sí. Ọmọ ọba dẹ̀ ni. The apprehension was real, a potent one that compelled the king to summon his diviner, through whom Ifa gave a clear, unequivocal instruction about the future of Odunola and his younger brother. The two boys must be taken out of Ile-Ife. They must go far, to some strange land, to be able to survive and succeed in life. The gods have spoken, and they must be obeyed. Ajígbáyín òun lọ ní ilẹ̀ láti gbàgbé ilé ọba àgbàgbé títí dé ilé epo. Even the fierce protest by the boy's mother was too feeble in the face of a divine advice which had become a royal order. Our two fruits got rushed out of Ile-Ife. Their first destination was the next neighboring town, Modakeke, where the home of their maternal aunt served them as a temporary abode for a number of their growing years. Modakeke, just like Ile-Ife, is a Yoruba enclave which has a history of valor at war and prosperous farming. Yes, farming, as a vocation, became the greatest everlasting legacy which Odunola and his younger brother inherited from the family of their host family in Modakeke. Still, the two boys must not stay put in Modakeke. They must leave for an unknown land as decreed by Ifa. It was this divine journey that took the two princes of Ile-Ife via a migration journey led by their maternal aunt to the land now known as ABEOKUTA, where they resettled and flourished like transplanted plants. It is against this background that the Ajigbayin compound within the Remo axis of Ile-Ife became the historical source of the two women in Iroko, who has for ages never ceased to live after death through their generational fruits and branches, first merely within the then ABEOKUTA town before extending all over the world till date. Ajigbayin ò sí ní àdúgbò kan tó lè gbé sẹ́yìn ní Rẹ́mọ. Ajá Sàúdà Fìwáyìnkẹ́, wọ́n bí mi ní 1933 January. Bàbá wa Ọdúnọlá
bàbá mi tó wá láti Ifẹ̀ wọ́n ní ọ̀rọ̀ orogún ló mú wọn kúrò ló mú wọn dé ló mú ìyá ẹ̀ gbèdélẹ̀ torí pé wọ́n lè gbọ́n olùkù ìyàwó ọba ni wọ́n lè gbọ́n olùkù ọlọ́kùnrin náà bí wọ́n lóbìnrin náà bí wọn bọ̀kùnrin òun àwa bí ó bọ́kùnrin ó tún máa bí lè bọ́kùnrin wá pé ojúwà àbòbẹ̀ bá gbọ́n ojú wá pa wọ́n mọ́ ẹ lọ́wọ́ bí wọ́n ṣe gbé wa gbá àwọn bàbá ńlá wa Abẹ́òkúta ni. ọdún ọlá bàbá mi tó ajígbáyé orílẹ̀-èdè àyè agbáyé wọ̀wọ̀ lọ́rùn. Abeokuta, the modern-day capital of Ogun State, is a traditional homestead of the Egba people, who are composed of 5 distinct sub-ethnic nations: the Ake, Owu, Okeono, Ibara, and Gbagura division. Ijaofa, a popular section of the Gbagura area of Abeokuta, received the 3-man party from Ile-Ife. Specifically, they first settled down and established themselves at the Jeboda axis of Ijaofa. bàbá wọn ti múlẹ̀ sí bàbá wọn ọdún ọlá ti múlẹ̀ sí Jeboda. ó sọ pé bàbá wa Ifẹ̀ ni nítorí ẹ̀jẹ̀ kan tó gbé wọn d'Abẹ́òkúta ní pé wọ́n lórogún ni wọ́n níyàwó ọba ni wọ́n ní wọ́n á bí ìyá bàbá tiwa máa bí ó bọ́kùnrin àwọn olùkọ́ lóbìnrin náà bí ó tún máa bí ilé ó tún bọ́kùnrin bá pé ojúwà àbò bẹ̀rẹ̀ má gbé wọn dúró wọn á pa ẹ̀wọ̀n ẹ̀ lọ́wọ́ bá a ṣe d'Abẹ́òkúta ni. Having acquired some knowledge and developed some skills in the farming business, both Odunola and his brother hesitated not but went all out to cultivate all the relationships and acquired all assets they needed to practice their passion, farming. From their Jeboda base, they soon became positively adventurous and somewhat nomadic in their search for a suitable environment for their farming passion. Odunola and his brother combed the nooks and crannies of the entire Egba land as restless youths, driven by their zeal to toil and till the soil to extract success. They walked all the way and rested not until they finally arrived at the promised land. The Adiagba village, an expansive farm settlement located in the modern-day Ewekoro local government area of Ogun State, was the promised land where the 2 princes located their much sought greener pastures. Within a twinkle of an eye, Adiagba became their second home, where they developed socially and economically, teaming up with co-villagers to transform the virgin land into a habitable community filled with milk and honey. They acquired vast expanses of farmland where they separately did what they practiced, what they loved most, becoming reputable farmers in the process. At the social level, their prominence was highlighted by the cordial relationship between Odunola and a woman of substance, the then matriarch of the Lukosi family, popularly called Mama Lukosi. Mama Lukosi, according to historical records, was the first settler in the Adiagba village. Odunola's cordial relationship with Mama Lukosi eventually led to his first marriage. His first wife, Moro Nkumbi, was a daughter to Mama Lukosi. In 1856, this marriage produced a gigantic fruit through the birth of a child of destiny named Abioye in the Adiagba village. Abioye, who later emerged as a proverbial singular Araba tree that quakes the forest heavily, was the only child Moro Nkumbi bore for Prince Odunola, who, like his Royal Highness father, led a polygamous life. Apart from Abioye, Odunola had other children from his second marriage. Notable amongst his siblings was his half-brother named Olanipekun and 2 half-sisters. A reference point in this regard is the Olanipekun family house at Jeboda, Abeokuta.
Ìbátú Àyọ̀ká, Ọpẹ́yọlá Àyọ̀ká, àwọn Sanni Abioye, àwọn Rálì àti Àbíkẹ́ dàgbà. Mo ti ń lọ ẹ̀kẹ́ ogún mẹ́rin ni mo wà àti márùn. Bàbá mi ní àbúrò mẹ́ta, ìyá Aláró, Ọlánìpẹ̀kun, ìyá Ilégbè, àwọn àbúrò bàbá wa, àwọn nìyẹn. Látọ̀dọ̀ ìyá kan náà, àwọn mẹ́ta àbúrò bàbá wa làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí wọn. Abioye grew up in Adiagba as a farmer under the tutelage of his father, starting off as a cassava, maize and yam farmer on a subsistence level. He soon emerged as an adventurous commercial farmer with a special interest in cocoa cultivation. Àtijọ́ bọ́dà yẹn làwọn tí wàá wá sí ìjà ọ̀fà yẹn ilé ìyá wọn ni ìjà ọ̀fà yẹn ẹni wọn múlò sí gbogbo àwọn ẹgbẹ́ wọn gbà wọn tọwọ́ tẹsẹ̀ ni. Religious-wise, he started life as a traditional religious faithful until it was time for him to get married. He fell in love with Asimowu Anike, one of the daughters of Chief Sumonu Allah of Ojagbo, ABEOKUTA, a prominent faithful of the Islamic religion in the Egba land of Yore. Ọmọ Abẹ́òkúta ìyẹn yìí, ìyá Adíàgbà, ìyẹn wá láti Adíàgbà. Ilé wọn ilé aláàánú ní Abẹ́òkúta ń bí. It was this love and marriage that exposed Abioye to Islam, which he instantly fell in love to become a profound Islamic cleric and imam, leader of a mosque in his latter years. Ìjọba yẹn náà ti jẹ imam mọ́sáàsì Abẹ́òkúta ọ̀nà gbọ́rọ̀ yẹn náà ti jẹ sífìmá tí wọ́n dẹ̀ kí n fún wọn bẹ̀rẹ̀ sí gbogbo àwọn ará àdúgbò mọ́ wọn. On his conversion to Islam, he adopted and added the Muslim name Sanni to his identity tag and thus became known and referred to as Sanni Abioye. Ìyàwó mẹ́ta ni bàbá wa fẹ́, Asimowu, Àwànátù, Wáyàtù. Ikọ̀ mẹ́tẹ̀ẹ̀ta ni Asimowu ìyàrí, Àwànátù tẹ̀lé, Wáyàtù ìyàwó kékeré ní ìyàwó ìgbẹ̀yìn. The following 5 great children emerged from the union between Abioye and Asimowu Anike, popularly called Iya Adiagba. Surakatu, Karimu, Yunusa, Raimi, and Anifata. His second wife was Madam Awanatu, popularly known as Iya Onijogi. Together, they had 5 children in the following order: Sulaiman, Ibrahim, Afsat, Nusrat, and Aisha. Àwọn mẹ́tù yẹn Oníjógí òun náà bímọ márùn-ún. Ó bí ọkùnrin mẹ́ta. Ó bí àǹtí Àbùsàtù àti Núsì àti Àmọ̀pé. Ó dẹ̀ bí Ibrahim Tamosi Dende. Ó bí Suleiman, èèyàn lẹ̀gbọ́n gbogbo wọn. Ó dẹ̀ bí Ibrahim. Ọkùnrin méjì nìyẹn. Obìnrin mẹ́ta ni ìyàwó yẹn bí. Èmi ni Sẹ̀míù Bello. Wọ́n ń pè ní Sẹ̀míù àgbà nítorí pé Sẹ̀míù kékeré wà tó lè jẹ́ pé káwọn èèyàn mọ̀, èmi wọ́n ń pè ní Sẹ̀míù àgbà. Ọmọ Nísùràtù Abioye. Ipò 11 ni màmá mi wà nínú Abioye. Èmi dẹ̀ nínú ọmọ tí màmá mi bí jẹ́ bíi 5. Mọ́ àwa méjì ni Ọlọ́run sọ pé ó kù. Ọmọ 5 ni wọ́n bí. So èmi ni Sẹ̀míù kíkẹ́ ẹ̀gbọ́n tó tún wà nílẹ̀ òun ni Sídíkàtù. Ìyá tó bí mi tó ń jẹ́ Nusiratu gẹ́gẹ́ bí ìtí èmi mọ̀ bí adẹ̀ ń tẹ̀lé ni pé a bí wọn ní September 6, 1928. Máa ń wá ní ìyá mi
nínú ìyàwó mẹ́ta tí Sanni Abioye ní, ìyá tó bí ìyá mi òun ni ìyàwó ti àárín tó ń pè ní ìyá oníjógí. After Ìyá Oníjógí, Ìyá Aláró came on board as his third wife. Ìtọ́ tí ń ṣiṣẹ́ kiri. Wọ́n pàdé màmá mi, wọ́n pàdé ìyá tiwa. Ìyá tiwa jẹ́ ọmọ Ìgbòjó. Ọmọ Ìgbòjó ní abúlé kan ní kọjá Wàsímì. Ìyá Aláró, whose name was Alhaja Raliat Abike, had another popular nickname, Ajá Màmá. Ẹ̀yin ọmọ tán bí ìyá ló bí ọmọ márùn. Ìyá dé àgbà bí. Ìyá Oníjógí náà ọmọ márùn làwọn náà bí. Ìyá tiwa bí mẹ́fà. Ìyàwó kẹta ni ìyá tiwa. Òun náà bí ó bọ́kùnrin mẹ́rin, obìnrin méjì. Èmi mo wá jẹ́ the last born, year 16. This third marriage was blessed with 6 shining stars in the following sequence: Hassan, Idris, Taliatu, Abibat, Saudat, and Nuruddin. In totality, Sanni had 16 children, 10 male, 6 female. Àkọ́kọ́ ìyàwó tí bàbá mi fẹ́ ni ìyá dé àgbà yẹn. Ó bímọ márùn-ún. Obìnrin kan ló wà nù wọn. Àwọn mẹ́rin tó kù ọkùnrin ni wọ́n. Nígbà tí bàbá mi kó tó kúrò ìyá dé àgbà ló ti fẹ́ Àwánátù. Tá a mọ̀ sí Oníjógí. Mo pé nígbà tí bàbá mi tó kúrò lájẹ́ àgbà tó d'Abẹ́òkúta ló fẹ́ Àwánátù Oníjógí. Bàbá dáadáa ni bàbá tó bí wa. Wọ́n fi gbá kan bọ̀ kan nú. Ìyàwó mẹ́ta bàbá wa fẹ́. Ìyá Oníjógí, ìyá dé àgbà, ìyá Aláró. Ìyá mi ló dẹ̀ jẹ́ ìyàwó kékeré nù wọn. Lọ́dẹ̀ tí ṣe ń bàbọ̀, wọn ní ṣàṣàn ìdíje yọkan lọ. Orúkọ mi ni Latifat Àdùkẹ́ ọmọ Abioye. Orúkọ bàbá mi ni Ibrahim Abioye. Orúkọ ìyá mi ni Sikirat. Bàbá mi jẹ́ ọ̀kan nínú ojú ọmọ Abioye nọ́mbà 7. Bàbá mi tó jẹ́ Alhaji Sanni Abioye. Ó fẹ́ ìyàwó mẹ́ta táwa dẹ̀ gbọ́dọ̀ bá wọn. Ẹni tó jẹ́ ìyáálé òun ni a máa ń pè ní ìyá dé àgbà. Torí àwa ò mọ̀ wọ́n lórúkọ. Ìyá bàbá mi à ń pè ní Ìyá Oníjógí. Ìyàwó tó kéré òun ni Ìyá Aláró. Wọ́n dẹ̀ lè fẹ́ pẹ̀lú ara wọn. Wọ́n kó nǹkan wọn pọ̀ oníkàlùkù pẹ̀lú yàrá tiẹ̀. Táwọn ọmọ wọn bá dẹ̀ àjọ ìṣepọ̀ ni sí pé èèyàn kan máa kọ́ ọmọ ẹ̀ sínú yàrá. Àwa ọmọ Olúmọ, àwa ọmọ Olúmọ, àwa Ẹ̀gbá àwòyàyà, àwa ọmọ Olúmọ, àwa ọmọ Olúmọ, àwa ọmọ Olúmọ, àwa Ẹ̀gbá àwòyàyà, àwa ọmọ Olúmọ. Èyí rorí kìdílé Sanni Abioye, ọmọ aláàyè, ọmọ iṣẹ́ owó, ọmọ gbàgbì, ọmọ ajagajigi, ọmọ ibi gbogbo kìkì oògùn, ìpè ọ̀yọ̀dún òun kò dẹ̀ relé mọ́, arelu ń lọkọ̀, ìwà ẹni re yìí kò dẹ̀ jáde, ìdá bàbá mi kò sí fi gbèrè wá pọ̀, ọmọ ń lọkọ̀, ìrẹ́rìn lápòkú lójú, ẹlẹ́gbàá máa súnde lí ìyá bá fojú kogun, apé kí lọkọ̀ òkú, ó nẹsẹ̀ sílẹ̀. Ó póríra ti máa kúnà àbẹ̀sẹ̀ ọmọ ìkànnìyàn kí wọ́n mú jẹ ìlókù ọmọ àrèlú nílọ́kọ̀ ọmọ onídàá ikọ̀ máa ná ọmọ ìmúdà fi bánà rẹ̀ lórí ìpè ẹni bá fún ni lọ́mọ làálù pa ọmọ ọlọ́fà mọ̀jọ̀ ọmọ lálọ́mí ọmọ àbíjù jórúkọ rere
ọmọ Ìjẹ̀ṣà ikì rídìí ìṣáná ilé rẹ̀ rú ọwá ti ń múná roko ọmọ eléwé kan ṣoṣo ìyá ń jáṣeré ní pópó ọwá bó o jẹ́ ní ẹgbàáni bó o jèjì ẹgbàájì bó o jẹ́ta ẹgbàáta bó o jẹ́rin ẹgbàárin bó o járùn ẹgbàárùn bó o jẹ́fà ẹgbàáfà bó o jẹ́je ẹgbèje bó o jẹ́jọ ẹgbẹ̀jọ bó o jẹ́sàn ẹgbẹ̀sàn bó o jẹ́wà ẹgbẹ̀wà èṣù rẹ̀ ṣe mí mo ṣe já ẹ̀wà ni mo bá dẹ̀rú ọwá ìjàkadì rẹ̀ òrò ọ̀fà ọmọ ìjàkan ìwọ́n jà lọ́fà nílé ọ̀la lọ́mí ni wọ́n bá pè ojú ta ló ṣe ó ṣojú poro lílú oko ó ṣojú ebè láàlà ìbàṣojú olóko ìbá làwọn ọmọ láàrẹ kó dọ́gba ìkan ò gbọ́dọ̀ jù kan lọ́fà bí kan bá jù kan lọ́fà ogun ọba rẹ̀ máa kóran wọn ogun kò kóran mi rí o. àwa ọmọ Olúmọ àwa ọmọ Olúmọ àwa Ẹ̀gbá àwòyàyà àwa ọmọ Olúmọ àwa ọmọ Olúmọ àwa ọmọ Olúmọ àwa Ẹ̀gbá àwòyàyà àwa ọmọ Olúmọ. Having attained a high degree of socio-economic stability in Adiagba, his inborn adventurous zeal made the expansion of Sanni's farming business space irresistible. So, just as his father discovered and expanded into Adiagba, Sanni's thirst for a greener pasture landed him in yet another virgin but fertile land, the Erinle village, located within the present-day Adoodu local government area. Again, Sanni took his cocoa farming business to the next level as he expanded in another farm settlement called the Komi village. Around 1945. Iṣẹ́ oko làwọn ẹ̀gbọ́n mi ń là ṣe pàtó àwọn tó ń lọ ilé ìwé tí ń lọ ilé ìwé. Wọ́n bẹ̀rẹ̀ dáko sí Kòmù. Wọ́n máa ń lọ Kòmù yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bí wọ́n máa lọ, á lọ tó kó yẹn ṣe. Àbàdáko sí Kòmù oko kòkó. Ó ṣe sí Kòmù. Orí bàbá wa tó bá jẹ́ ẹ̀sùn yìí, ní olówó kan ló jẹ́. Tó wà lẹ́gbẹ̀ẹ́ wa ń bẹ̀, ibẹ̀ tá à ń dalẹ̀ sí, tá à ń da ìdọ̀tí sí. Wọ́n mú agolo mini góòlù bí sìgá kan tàtijọ́ ṣá, wọ́n ra kọ̀ọ̀kan sí, wọ́n ra ọṣẹ sójà sí fún mi, máa máa fi fọ ipò tí n bá ṣe tán àtúgbè padà sọ́dọ̀ bàbá nígbà náà. Èmi náà ẹ̀ńdẹ̀ ìdíkẹ́ mi òun làkọ̀ bí ìyá bàbá ìyẹn ni Sùràkátù Alábí Abioye. So pé àtẹ̀lé lọ́rọ̀ tí máa ń lọ sí Kòmù yẹn torí Ìkòmù yẹn ó jìbọn ẹsẹ̀ náà dẹ̀ fi rìn wọ́n máa lọ síbẹ̀ omi pọ̀ngbà yẹn gan odò ni wọ́n tó dé oko wọn máa wọ́n mi. Èmi náà mo bá wọn wọ́n mi ní ìgbà tí àwọn ẹ̀gbọ́n mi tó máa ń lọ sí Kòmù yẹn. Mo bá wọn lọ sí Kòmù yẹn bí ọ̀nà olú kan pé àwọn mi kọjá ni. Èmi ò bá wọn gbé o. Àti kékeré náà ti fi ti wà lọ́dọ̀ ìyá mi. Àmọ́ àgbọ́n jùmọ̀ ọ̀bá ẹ̀. Àgbẹ̀rẹ̀ àgbọ́n jùmọ̀ wọ́n dóko ní ọ̀nà Kòmù. Ó jẹ́ ẹnlá lówó lò ní wa àpò máa bá wọn lọ. Oko tá a bá ṣàdá fún owó rẹpẹtẹ la máa fi pa. Nígbà tí ìyá mi ṣíwọ́ ọṣẹ́ mo bá wọn lóko yẹn. Oko tí mo ṣà mo fi aṣọ bí oríṣi mẹ́rin. Bí ẹ̀dàdé ń pọ́dún náà mo wọlé ọkọ̀. Oko tí mo ṣà lóko wọn ní Kòmù. Mo wẹ̀ mo fi aṣọ bí oríṣi mẹ́rin. So Ìkòmù yẹn ó sọ ìdìtò ẹ pé gẹ́gẹ́ bí ọmọdé á ti rẹ̀ mí
Àwọn sunkún. Bàbá wa la ṣiṣẹ́ ní kòmí ni. Wọ́n dáko kọ̀kọ̀ sí oko kòkó báyìí náà bá lọ bẹ̀. Wọ́n jẹ́ kọ́lé kan sí oko mi bẹ̀ yẹn. Ìpadàbọ̀ ìfẹ́ Abẹ́òkúta wọn láti gbin kòkó. Omi wà bẹ̀rẹ̀ rẹpẹtẹ torí pé mi náà bá wọn lọ sí kòmí yẹn rí. So iṣẹ́ kòkó yẹn ó jẹ́ ọlọ́wọ́ gbà yẹn. Oko kòkó yẹn wọ́n ṣiṣẹ́ oko yẹn. Tó bá ti kọ́ àsìkò kòkó wọ́n á ká kòkó jọ rẹpẹtẹ. Wọ́n á là wọ́n á sa àgbẹ̀. Ably supported by his daudu, first child Surakatu, thereby acquiring some additional landed properties. Education-wise, the illiterate farmer Sanni Abioye, son of likewise illiterate Prince Odunola, sweated to send some of his male children, carefully selected across his family branches, to ensure equity and fairness. Nǹkan gbọ́ ni pé bàbá wa fẹ́ da gbogbo ọmọ tó bí sílé ìwé pátápátá. Ọ̀rẹ́ kan wá sọ fún un pé àmá ṣe bẹ́ẹ̀ kí ni kó mú wọn kọ̀ọ̀kan. Ó wá mú kọ̀ọ̀kan. Ó mú bàbá Jọ́ọ̀sì lọ́dọ̀ ìyá Adéàgbà. Ó mú bàbá Kàmárù lọ́dọ̀ ìyá Onígbógi. Wọ́n wá mú bọ̀dá àgbà lọ́dọ̀ wa. This effort produced the first generation of the Sanni Abioye family scholars. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà tí bàbá wa ó níyàwó mẹ́ta, ó dẹ̀ ní nínú òfin pé nínú àwọn ọmọ tó ń bí o, ìkọ̀ọ̀kan ló máa lọ sílé ìwé nínú wọn. Orúkọ tèmi ni Isaac Abioye, ọmọ bíbí Idris Abioye tó jẹ́ ọmọ Sanni Abioye Dareni. Wọ́n wà ní ipò kẹwàá pé he was the 10th child of the Sanni Abioye. Èmi ní ọmọ wọn tó jẹ́ bí number 2 nínú ọmọ tí Idris Abioye wọ́n bí. Mẹ́fà náà ni wọ́n. Ní bàbá tún ní nọ́mbù ṣìkejì. Bàbá mi ò fi ọ̀rọ̀ òwe ṣeré àti ọ̀rọ̀ kí wọ́n fi ṣe rárá. This first of Abioye literates was an all-male team of scholars. It was actually a taboo to send female children to schools in those days of yore. The pioneering scholar of the family emerged from the Iya Adiagba's branch of the family. Nígbà tí ọmọ ìyàwó àkọ́kọ́ bàbá wa Abdulkarim kọ́lọ́ ń fẹ̀rùn kẹwọn, òun ló kọ́kọ́ lọ iléèwé. Nígbà tó ti jáde school, ó bẹ̀rẹ̀ iṣẹ́ ní railways. Bàbá wa ọmọ ìyàwó kejì, bàbá Suleiman, òun náà lọ sí school. Ìgbà tó máa bẹ̀rẹ̀ iṣẹ́ ní Ministry of Defence. Ẹgbẹ́ ìdáhùn tí tó kọ́kọ́ kàwé, ó bẹ̀rẹ̀ iṣẹ́ ní Nigerian Railways Operation. Ó bẹ̀rẹ̀ sí gbé káàkiri. Karimu Ishola, Sanni's second child, who attained the olden day Cambridge certificate. Next in the race for academic laurels was Suleiman, the first fruit of Iya Onijogi, who also toiled to achieve his elder brother's feat in the 4 walls of learning, the Cambridge certificate. The icing on the cake of academic laurels of the first generation of Sanni Abioye family was undoubtedly the attainment of a doctorate of philosophy degree, PhD, and later professorship in medicine by Professor Taliat Adewumi, the third offspring of Iya Laro. Láti wá di pé dókítà òun kò lóko, òun fẹsẹ̀ kan lọ ìgbádùn kó ń ṣe ló máa jókòó sórí ìkíní. Wọ́n bá pé kí dókítà máa yọ lórí. Ọ̀rọ̀ bàbá wa kan ló gbà mọ́ wọn pé ṣe ni kó mú wọn kọ̀ọ̀kan nídìí kó má dá gbogbo wa sílé ìwé. Ó ṣe mú ìgbà tí ó ti pé
dókítà ni wọ́n mú ẹ̀rọ àbúrò mi dẹ̀ ti kàwé tó dẹ̀ kàwé sí kejì nírùdín ní òṣìṣẹ́ kọ̀ọ̀kan ni wọ́n mú nídìí kọ̀ọ̀kan. Interestingly, Professor Abioye's enviable academic achievements and historical professional fame, both home and abroad, played a great role in inspiring an insatiable hunger, thirst, and zeal for academic laurels in the latter generations of the family, which till date takes the shape of some silent and modest competition. Notably, the early education opportunity of Professor Taliat Abioye was greatly supported and motivated by his big brother, Karim. It is however noteworthy that although Sanni Abioye operated a strict policy of educational sponsorship for one child per wife, his last child, Nuruddin, secured educational opportunities by divine providence. Mo lọ sí ilé-ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Mo bẹ̀rẹ̀ láti Ogun Baptist Day School ní ọdún 1947. Ṣùgbọ́n gbogbo gbàgbọ́ kò jẹ́ ká lè dúró kàwé ní Ogun Baptist Day School tán. Nítorí pé ọmọ mẹ́rìndínlógún ni bàbá mi bí 16. Èmi mo dẹ̀ jẹ́ àbígbẹ̀yìn. Still on education, all of Sanni's boys attended Quranic schools, Ile Keu, and was a strong member of Ahmadiyya. These combined feats reflected in the differential nicknames of Idris, Boda Ile Keu, and Taliat, Boda Ilewe, second and third child of Iyalaro respectively. Over time and across generations, the thirst and quest for educational laurels in both the Western and Islamic spheres of knowledge has indeed assumed the status of a permanent competition and tradition, or Oro Idile, which is today known as Per Sanni Abioye's family. The Islamic festival, Eid al-Adha, popularly called the Odun Ileya in Yoruba land, was an annual domestic pilgrimage for the entire Abioye family throughout the lifetime of Per Sanni Abioye and for a long time after his demise. Èmi ni Alhaji Mubashiru Alani Abiodun Abioye, ọmọ Abdul Karim ọmọ Sanni. 26th of December ó ní mo ṣe 80 years. Tó bá di àsìkò Iléyá báyìí, kódà bàbá àkọ́bí bàbá wa òun ló ń pa ẹran. Tó bá ti pa ẹran ó dẹ̀ ń pa nípa wípé ẹran ìyáde àgbà ló máa kọ́ pa. Lẹ́yìn yẹn á pa tiẹ̀. Bí wọ́n ṣe jẹ́ orí bẹ́ẹ̀ náà ṣe máa ṣe. Display of family love, unity and harmony was always at its best and peak, as most members of the large extended family converge at their Ija-Ofa home for the religious ritual and annual reunion meets. Ìbọ̀sẹ̀ wa máa ń pè mí ní Iléyá, bàbá wa dẹ̀ ṣe oríṣiríṣi fún wa. Àwọn oúnjẹ àwọn ọmọdé ara aṣọ fún wa. Ẹgbẹ́jẹ́ bùbá wọn rà, ọdún kan wọn ra bùbá fún wọn. Ibi tí mo wá láti bì, ìró àti bùbá ni wọ́n dá fẹ́ mi. Wọ́n ra bùbá fún ọ̀yọ́. Àjẹmọ́ máa ní ọ̀gá jẹun lórí ara báyìí. Àwọn ìyàwó àwọn ẹ̀gbọ́n wa, àwọn àfíṣìn látàrọ̀ tí wọ́n ṣe ń jẹ, tí wọ́n máa ṣe ń jẹ. Ilé oníkàlùkù náà lọ bí tiẹ̀. Orúkọ mi ni Aulat Ọmọbọ́láńlé Abioye. Mo jẹ́ ọmọ Abdulrahim Abioye. Wọ́n mọ̀ ní sí bàbá Jos, bàbá Abiji. Bàbá mi jẹ́ ọmọ Pa Sanni Abioye. Ipò kẹ́ni dẹ̀ náà wà nínú ọmọ Pa Abioye. Bàbá mi tí a mọ̀ ní bàbá Jos, Abdulrahim Abioye. Àwọn Alhaji Sokoto ni Alhaji Kẹ́ni ni ti Jos ni. Àwọn ti tèkó gbogbo wọn máa kọ́ mọ wá. Ó dà pé fọ́ọ̀mù yẹn ni oníkálukú ti máa ń múra. Àwọn mi ṣe pé àmọ́ra tẹ́lẹ̀ àwọn ọmọ lágbájẹ́ ní ọlọ́run kìíní tó tàdé mix together. Ẹ̀gbọ́n mi gan wọ́n jẹ́ kó yé mi wípé ibi fọ́ọ̀mù yẹn
lẹ́yìn àwọn pẹ̀lú àǹtí Désọ́lá ìyẹn ọmọ prof àǹtí wa àgbà wípé wọ́n ti meet wípé àti bẹ̀ tó yẹ pé wọ́n close gan torí first time tí mo àkọ́kọ́ mú àǹtí Désọ́lá ìgbà yẹn wọ́n wá àǹtí wa wá sí Jos ni àwa ṣe wà ní kékeré wọ́n wá ṣe mọ̀ ìfẹ́ yẹn wà láàrin àwọn ọmọ so orí yẹn ó yẹ kó tún continue unlike àwa ti tèsí ìkọlọ́ ń ṣàánú wa ṣe gbogbo ìgbésí ayé me and my family ni most of us ń gbé kò sí interaction pẹ̀lú àwọn ọmọ wa àwọn táwa lábẹ́òkúta yìí pàápàá yàtọ̀ sí àwa tó yà jíjọ jẹ́ cousins àwọn wàrà wa kékeré àwọn ọmọ wa wọ̀ mọ́ra wọn kò dẹ̀ kí ó rí bẹ́ẹ̀. Orúkọ mi ni Mọ́súrát Abíóyè ọmọ Surakat nọ́mbà 1 tó jẹ́ bàbá àgbà. Orúkọ ti bàbá mi ni Abdulrauf ọmọ Abíóyè. Orúkọ ti tèmi ni Mọ́súrát Abíóyè. Nígbà yẹn táwa kéré yẹn nínú ọdún Alhaji Jos, Alhaji Kanu, Alhaji Sokoto gbogbo wọn máa dé wọn máa mẹ́ran wá everybody wọn máa pa ẹran tó bá pa ẹran yẹn tán wọn tún wá mú awọ ẹ̀ wọ́n máa ṣe awọ ẹ̀ sí ẹ̀ǹkùlé yẹn sílẹ̀lẹ̀ wọ́n máa sá gbogbo awọ lọ gbogbo àwọn tó wà ládùúgbò gbogbo àwọn ọmọdé àtàgà ọ̀dọ̀ wa náà máa wá wọ́n máa wò bí wọ́n ṣe máa ń ṣe ń bì báyìí èrò máa pọ̀ gbogbo wa náà inú wa máa dùn gbogbo àwọn tó ní mọ́tò látẹ̀kọ̀ tán bá ti dé àwọn máa gbé wa lọ yídì la fẹ́ lọ ra nǹkan wọ́n máa gbé wa káàkiri inú wa máa dùn pé àwa náà àwọn ará Èkó ti dé òkè nìkan òun. nǹkan mú ilé ìgbàgbé tèmi lọ́lẹ́ máa rántí ní pé ìgbà yẹn ilé iléyá ó máa ń dùn gbàngbà níbí ni gbogbo wa kò sẹ́ni tó máa ń fẹ́ mìzẹ̀ gbogbo àwọn bàbá yẹn wọ́n máa wá síbí wọ́n máa wá pa ẹran wọn yẹn náà dẹ̀kẹ̀dẹ̀ tó bá máa pa accordingly ṣe mọ̀ pẹ̀lú ọjọ́ orí ọ̀rọ̀ nọ́mbà 1 Alhaji Suraka ló máa kọ́kọ́ pa ẹran ẹ̀ ó ló bá nọ́mbà 2 nọ́mbà bí ìwé ṣe máa lọ nìyẹn dẹ̀ ní àwọn ọmọ náà máa ti wà níkàlẹ̀ wípé tó bá ti ń pa ẹran ẹ̀ báyìí wọ́n máa jára ẹran yẹn tó yẹ pé oníkàlùkù máa sọ gbogbo ẹ̀ ó ń dùn gbàngbà ni. Then yàtọ̀ sí yẹn ọjọ́ kejì iléyá meeting máa ń wà meeting yẹn ṣe mọ̀ ó jẹ́ kí èèyàn mix dáadáa pẹ̀lú àwọn members of family téèyàn mọ̀ tẹ́lẹ̀ ẹ máa oníkàlùkù àwọn Alhaji Sokoto ni Alhaji Kanu ni ti Jos ni àwọn ti tèkó gbogbo wọn máa kọ́ mọ wá. The Abioye house, an olden day one-story building, is made of a ground floor of 4 rooms, an upper floor with a centralized main living room, a mini living room, a master bedroom, and 2 smaller rooms. Nígbà tí àṣà 1976 77 tí mo dé Abẹ́òkúta, ọkàn tó kọ́mọ̀ jù tí mo mọ̀ ká máa ń ṣe ni máa ń ṣe ìléyá. Ọdún lẹ́yìn àyẹ̀dẹ̀ ní Lábẹ́òkúta yìí ẹ̀sọ́ àyè níjọ́ fún àwa yìí ó máa ń láàrin rẹ̀ gbogbo àwọn tó bá fẹ́ pẹ ẹran lọ́dún níjọ́ rẹ̀ lọ́hùn ibi ló ti máa pẹ ẹran pẹ́ pé a máa ṣe ẹran látàgò 8 àárọ̀ láti dé láti ìgbà yìí a máa ṣe wọ̀ 12 o'clock ní orí òjò orí rẹ̀ ni ó máa ṣe dàgbà sí ẹran bàbá àgbà ló máa kọ́kọ́ ṣe títí wọ́n máa kà lọ bẹ́ẹ̀ sẹ́yìn títí last person tó bá fẹ́ pẹ́ wọn. Aside from this main building, there's an extension bungalow structure attached to the over a century-year-old structure. So àwọn bàbá wa máa ń dá àṣà kan nígbà yẹn débi pé gbogbo wọn náà bá fẹ́ pa ẹran ọdún báyìí wọ́n máa mú dé inú ilé ìwọ̀n tó pa ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ó bá di ọjọ́ kejì ọdún àtọkùnrin àtobìnrin pé obìnrin ń ṣọdún ní ọkọ bá di ọjọ́ kejì ọdún ẹsẹ̀ gbogbo á gbọ́dọ̀ kù. Wọ́n máa ṣe special prayer kan fún àwọn òkú wọn látòrí bàbá tó ṣẹ̀ wọ́n kalẹ̀ pé gbogbo ọmọ Abíóyè gbogbo òun náà tó sì ni wọ́n máa ń ṣe àdúrà yìí. Tó máa ń jẹ́ nǹkan tó jẹ́ kó máa ń fi sírántí tó bá di ìgbà iléyá bàbá yìí Abẹ́òkúta lè àti lọ ṣe orí ń fọ́ mi ò ṣẹlẹ̀ a máa délé láti lọ ṣe àpéjọpọ̀ ó dẹ̀ fà ó jẹ́ kí a mọra wa. During these annual Ileya festivals,
the expansive buildings always became too small for the crowd of the Abioye children, grandchildren, great-grandchildren, as well as wives and relatives close and distant. At the social front, Sanni Abioye was a popular community-oriented elder whose social relationships extended beyond his immediate Ijaofa community. A notable platform of his social interactions was GBAGURA, the Killer Social Club. GBAGURA, a very popular association in the 1940s in Egba land, was the prime mover of social activities of the time. Sanni Abioye was a reputable member of the club, which had many other prominent members like Chief Okedeyi, Chief Daramola, and listless others. For Abioye, being a socialite was never a license to violate prohibition of alcoholism and adultery by his Islamic faith, as he was never known with such habits as drinking and extramarital affairs. At the societal level, Abioye lived his life sincerely and dedicated services to God and humanity. That he reverted to Islam and later became a cleric as an imam, combining the spiritual and administrative leadership of a mosque was not the final testament of his godly existence. His relevance to the building and operations of the first community mosque in the Erele village is an indelible statement on his personality. Oh yes, a personality that was a balanced mix of the spiritual and physical elements of mankind is a phrase that best describes the phenomenal character called Sanni Abioye. He personified a balanced mixture of the social, religious, traditional, and cultural fabrics of the human existence. Bàbá mi jẹ balógun Òjé torí Òjé ní ìdílé wọn Òjé láti wá wọ́n á fi jẹ balógun Òjé ló jẹ èmi náà wá láti ọ̀dọ̀ ìyá mi ni wọ́n á bá wọn ṣe. Àwọn náà wọ́n bá wọn ṣe ìpàdé onílù àwọn gbàgùrà wọ́n ṣe ìpàdé gbàgùrà wọ́n ṣe tọwọ́ tẹsẹ̀ wọ́n bá wọn ṣe. Bẹ́ẹ̀ni wọ́n ti kọ́kọ́ jẹ́ ọ̀tún Òjé. Ẹ̀kẹrin gbàgùrà àwọn bàbá wa kẹjẹ rèé àwọn báyà ìyàwó wọn jáde sí wa rí àwọn ọmọ náà ẹsẹ̀ tí wọ́n gbé dàgbé ìjọba wọ́n jẹ́ mọ́sálásí wọn ìtàn jẹ yẹn ilé ọba yẹn ti là jẹ́ láké ìgbéra lọ. Mímì gbọ́njú bá òkè bí oyè méjì kò dẹ̀ yẹjú méjì náà lọ tó fi kú. Ọ̀tún Òjé nígbòdè yá ẹni tó jẹ́ balógun Òjé oyè tó ga jù nínú wọn nígbà náà nìyẹn yàtọ̀ sí Aláké ọ̀fẹ́ gbàlànà. Ok ó yẹ ìgbà tí balógun Òjé kú òun náà wá fi ṣe balógun Òjé ẹlòmíì ló á jẹ́ ọ̀tún ẹ̀ àwọn fẹ́ lòmíì jẹ́ ọ̀tún Òjé Abẹ́òkúta. Nígbà tí bàbá mi ń jẹ oyè yẹn ọba afẹ́ ó fọ̀ pa àṣẹ ránṣẹ́ síbẹ̀ lẹ́yìn náà làwa náà wá lọ fẹ̀ gbogbo àwọn ọmọ Abíóyè. Ìgbà tí balógun Òjé gbéṣẹ̀ ni wọ́n gbà pé bàbá mi kó àjẹ balógun wọ́n dájọ́ ọjọ́ pé bàbá mi wájú ó di balógun Òjé. Lẹ́yìn ìgbà tó ń jẹ́ balógun yẹn ni àwọn aráàfẹ́ wá. Mo rántí dáadáa pé àwọn aráàfẹ́ wọn gbé ọ̀pá àṣẹ ọba wá ó ní ẹ̀jẹ̀ balógun gbà yẹn. Balógun Òjé tí wàá gbọ́ àyè jẹ. Iṣẹ́ balógun Òjé ni pé bí dispute bá wà láàrin ọkọ àti ìyàwó wọn kó wá bá a ṣètò ẹ̀ fún wọn. Wọ́n bá dẹ̀ fẹ́ ṣe nǹkan kan gẹ́gẹ́ bí ìnáwó wọn á sùn pa wá bá gbogbo nǹkan báwọn yẹn lóríṣiríṣi ó ń bá wọn á jẹ́ kó mọ̀
á dẹ̀ bá wọn ṣe. At the level of culture and tradition, he was a colossus in the GBAGURA traditional setting and kingdom, where he was coronated twice with 2 chieftaincy titles. Àwa ọmọ Olúmọ, àwa ọmọ Olúmọ, àwa Ẹ̀gbá àwòyàyà, àwa ọmọ Olúmọ, àwa ọmọ Olúmọ, àwa ọmọ Olúmọ, àwa Ẹ̀gbá àwòyàyà, àwa ọmọ Olúmọ. The descendants of Alaye, who walks to wealth, the restlessly enterprising, the boldly brave, a personification of fetishism, cherishing Oyo, vowing never to return home, the calamity of Iloko, mandated to secure his in-laws' domain, anticipating the kind-hearted. But the kind-hearted emerges not, yet his legacy sword returns not into his shields. Descendants of the Iloko Lord, who cheerfully confronts death, harmless shall the opulence be on the outbreak of war. The Iloko is invoked to die. It says in splendor, legs stretched out. It says to know how to die. If it kills to yield feast of meals for all. If it murders to yield blood drinks for all. Iloko, the calamity of Iloko, the possessor of the sharp sword, whose sword spares not the in-law, who uses the sword to slay his in-law, declaring his in-law worthy of brutal killing. The descendants of Olofamojo, the descendants of Olalomi, that shares universal admiration with the Yam, descendants of Ijesha, that sees not the need for marches. From home does the Owa slave convey fire onto the farm, the owner of the only free-for-all tree at Owa Square, which singular leaf, when plucked, is worth 400. Block 2, 800. Block 3, 1200. Block 4, 1600. Block 5, 2000. Block 6, 2400. Block 7, 2800. Block 8, 3200. Block 9, 3400. Block 10, 3800. A shoe is was that afflicted me, but I plugged 10, and I became enslaved to Owa, wrestling the festive ritual of Ofa, hero of the epic battle in Ofa, the abode of Olalomi. Witness its walls by the farm leaves, witness its walls by the farm heaps. If present, the farm lord would have brokered peace between them. The hero of justice and equity, iniquity dare not manifest in Ofa. The royal war is it that conquers the clan of such warmongers. Never has my clan been war conquered. Àwa ọmọ Olúmọ, àwa ọmọ Olúmọ, àwa Ẹ̀gbá àwòyàyà, àwa ọmọ Olúmọ, àwa ọmọ Olúmọ, àwa ọmọ Olúmọ, àwa Ẹ̀gbá àwòyàyà, àwa ọmọ Olúmọ. In the early 1940s, after a long sojourn outside his ABEOKUTA home, and having succeeded in putting his family on a strong footing, Sanni decided to go back home. Gẹ́gẹ́ bí ẹ ṣe sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó padà sàbẹ̀kúta 1943. His destination, which became his abode, was Ijaofa in the GBAGURA division of ABEOKUTA. The expansive one-story building, which served as his place of abode till the end, was his maternal legacy from the Lukosi family. Nígbà tó dìde pé bàbá mi padà sàbẹ̀kúta tó padà sí Ìjọ̀fà, ó kúrò ní ilé àtàdé àgbà. Àwọn tó ń jọ ń gbé ìyá mi ní ìyàwó kékeré.
àwọn ọmọ wọn bàbá kékeré bàbá wa sùkàkàtù wọ́n jọ ń gbé ní àti bàbá wa Rahim bàbá àbèjì wọ́n jọ ń gbé ní. Here lies the historical foundation of the over a century-old building, popularly referred to the Abioye House, at the heart of Onogboro, Ijaofa, Gbagura, Abeokuta, Ogun State in Nigeria. Oúnjẹ tó fẹ́ràn jù ẹ̀kọ́, wọ́n nífẹ̀ẹ́ sẹ́kọ̀ọ́ púpọ̀. Ó jẹ́ mi ní máa lọ ra ẹ̀kọ́ pẹ̀lú àkàrà hàn. Both Iya Onijogi and Iya Alaro, with most of his children, joined the patriarch to return to base, as Iya Adiagba was permanently resident at Adiagba and paying occasional visits to Abeokuta, particularly during festivities, before she finally joined her family in Abeokuta at old age. Iya Adiagba eventually died in 1970. Iya Onijogi yẹn lámọ̀ wọ́n sí àtẹ̀mọ́ orúkọ wọn jẹ́ pé Ọlọ́run ní 1976. Àwọn bàbá wa kẹjẹ rèé ọ̀gá ìyàwó wọn jàdùjú wáyé. Àwọn ọmọ náà ẹ̀ṣẹ̀ tán gbé wa gbé. The rest of Sanni's life in Abeokuta was marked by near perfect unity, love and harmony in a polygamous family. Bàbá mi àti ìyá mi wọ́n ní wàhálà rárá. Ìyá gbọ́njú bá wọn ní ọ̀rọ̀ ní àyàn àjẹ́ ṣe títí. Bàbá mi Surakat Abioye, nǹkan tí mo mọ̀ nípa wọn kò pọ̀ rárá nítorí mo ṣì kéré nígbà yẹn. Ìgbà yẹn tèmi wà tí wọ́n bá ń jẹun àjọ máa jẹun ni, kò sí nǹkan tó fẹ́ ṣe àjọ wọn máa pè mí ni èmi náà máa pè wọn ní pé àwọn tó jágbàlagbà bí mo yẹ kéré náà ṣe máa pè mí. Kódà wọ́n ní eyín wọn gbogbo ẹ̀ ó ti yọ, ike náà máa fi sí i, tó bá ti fẹ́ jẹun wọ́n máa yọ, tó bá ti jẹun wọ́n á fi sí i. Ìgbà míì tó bá fẹ́ jẹ obì gan wọ́n máa rìn ni wọ́n wá máa jẹ. Èmi máa sọ fún wọn pé kọ́ gbé mi náà yọ eyín ti tèmi náà, wípé èmi náà fẹ́ lóru títí wọn yẹn tí wọ́n máa ń fi sí yẹn, kékeré mi náà lè fi síbẹ̀ pé wọ́n máa ní pé àwọn sì máa bẹ̀ àwọn sì máa bẹ̀ wọ́n máa ní kí ló dé tẹ́ni bá mi yọ bàbá àgbà ẹ máa bá mi yọ ni wọ́n máa sọ fún mi pé àwọn máa yọ pé kí n ṣì ní sùúrù tó bá ti yá táwọn fẹ́ bá mi yọ àwọn máa bá mi yọ. Èmi tí mo jẹ́ ọmọ ẹni àti ìyá àti bàbá ẹni fọ̀nfọ̀n kan mi ní ọmọ tìlódé sí ayé. Èyí tí bàbá mi gbà ṣe ni wípé ọmọdé mi mo ti bọ̀. Mo gbé mi dání mo wá dà sí ẹran lára wọ́n wá ní kí n kí ẹran tó pẹ̀lẹ́. Ẹran tó lọ ń ta kí n kí pẹ̀lẹ́. Wọ́n wá sí mo kí mo fẹ́ràn tó pẹ̀lẹ́. Wọ́n wá gbá mi tí bàbá mi gbà fọ́kàn mi. Ìyá Adiagba, Ìyá Onijogi, Ìyá Alaro, àwọn mẹ́tẹ̀ẹ̀ta àtún ajẹ́yàwó bàbá wa. Kò sí méjì ju pé wọ́n jọ ń jẹun láì ní. For instance, Iya Adiagba was mother to all co-wives and the entirety of the children, irrespective of who gave birth to whom. Mọ̀lẹ́bí rere gẹ́gẹ́ bí ìtàn tèmi àgbọ́, ìdílé rere ni ìdílé Abioye. Ìdílé tó yẹ pé wọ́n nífẹ̀ẹ́ ara wọn, wọ́n fi ọwọ́ sọwọ́ pọ̀. Àwọn tó jẹ́ àwọn ìyàwó wọn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta, èyí tó jẹ́ ìyá bàbá mi, Madam Asimotu Abioye Asimotu náà ló ń jẹ́ Abioye, ìyẹn tá à ń pè ní Ìyá Adiagba. Àwọn pẹ̀lú àwọn ìyàwó wọn, gbogbo wọn ìgbésí ayé tọmọtìyá náà gbé. Tí ìkọ̀kọ̀ bá ṣe ẹnìkan ní wọn, gbogbo wọn ló ń ṣe. Orí bá ń fọ́ nìkan gbogbo ló ní ń fọ́. So ìgbésí ayé ìrẹ́pọ̀ náà jìjọ gbé, ìgbésí àlàáfíà wọ́n jìjọ ń jẹun pọ̀ ní, wọ́n jìjọ ń ṣe gbogbo ẹ̀ pọ̀ ní. Bẹ́ẹ̀ náà ni àwọn tó jẹ́ ọbàkan wọn nù ẹ̀gbọ́n àwọn ọkùnrin kan báwọn náà ṣe máa ń wá tèmi rí nìyẹn. Bẹ́ẹ̀ náà ni àwọn tó tún wà lẹ́yìn àti ọmọ ọbàkan wọn náà. Wọn ò ní sọ pé mo fẹ́ lọ wo ẹ̀gbọ́n màmá mi àbí mo fẹ́ lọ wo màmá mi. Tó bá dòde èmi náà bí mo ṣe ń gbọ́dọ̀ wọ́n mú mi gbà ẹ́ màmá ṣe tó jẹ fẹ́ tí ó bá ń ṣe kínní pé èèyàn kéré ń gbà yẹn gan màmá wò pé nígbà bá ní màá rìn ìgbà tí yàn gbọ́njú léèyàn ṣe ń béèrè kó tó di pé wọ́n á mọ̀ pé ọmọ ẹ̀gbọ́n ilé ọmọ àbúrò. Àwọn tí mi ní àǹfààní láti mọ̀ ní ajá màmá tá à ń pè ní Ìyá Alaro, àwọn lèmi mọ̀ dáadáa.
first time tá máa kọ́kọ́ wá sí ibí yìí ìgbà yẹn wọ́n máa ń ṣe family meeting so ìgbà yẹn nígbà ní 70s or 79 ló nǹkan bàbá mi wọ́n fẹ́ wá láti Jos àwọn náà yà sọ fún pa fẹ́ wá máa Abẹ́òkúta fẹ́ máa wá Abẹ́òkúta wọ́n máa ń ṣe family meeting so family meeting yẹn la wá ń gbà yẹn àgbẹ̀bí bí gbogbo wọn ṣe dìjọ ń fìfẹ́ bá ara wọn lò pé wọ́n dìjọ ń jẹun nínú àwọn kan náà ni wọ́n jọ gbogbo àwọn bàbá yẹn torí ìgbà yẹn akéré ibẹ̀ mo nítorí mo wà inquisitive mo bá wọn jókòó ní family meeting ní yí ẹ̀yẹ wọ́n ṣe wò pé ẹ̀yin ọmọdé yìí á jókòó láàrin mo rí bí bó ṣe jọ ń interact pẹ̀lú àwọn kan ṣe dáadáa so ìyá Aláròyé lè ní mo mọ̀ wọ́n dáadáa ajá màmá àwọn náà jẹ́ tọkọ ẹbí mọ́ra tó bá ti débẹ̀ báyà ọkọ mi àwòrí kì wá tún kì wá ìgbà tó dẹ̀ tún kúrò níbi tó kọ́ lọ sí Sábó àwa náà fi wọ́n sílẹ̀ máa lọ kí wọn ní Sábó tó wà nígbà yẹn náà ó tó di pé wọ́n jẹ́ lọ́wọ́ nípè. bọ́sì bàtẹ́ máa kúrò ní Kánò ni mo fẹ́ wá ṣe ìwé gíga ní Abẹ́òkúta ń bí lóbi wàá mi sọ pé àwọn fẹ́ ká dúró ní Kánò nígbà yẹn wọ́n kàn fi kẹrin nígbà yẹn kò sí fóònù ó lè fi wọn ránṣẹ́ sí wọ́n kàn fún mi lé train at the age of 12 wọ́n fún mi lé train lọ orí ayé ìgbà yẹn ṣe rí very peaceful wọ́n kàn fún mi lé train ni then wọ́n máa ń pè kiri kan ní telegraph àbí kí wọ́n ti ń gbà yẹn pé ìyẹn náà tẹ̀ ránṣẹ́ sí ajá màmá pé ajá màmá ló wá mú mi ní láfẹ́ wá mi ò mọ ajá màmá rí o àwọn náà dẹ̀ mọ̀ mí rí ìdẹ̀tí kọ́nà bá mi fi ọ̀run kẹ́ ìyá yẹn mo ṣe dáadáa ní gbèsè ayé. ṣùgbọ́n nígbà tó mú àwa ní kékeré yẹn mi ò tí ó bá ń ṣe pé wọ́n ṣe ń rà nítorí pé bí wọ́n ṣe fìfẹ́ sí bí mi ò mọ̀ pé àkọ́wò pé àwọn ìyá wa lélẹ̀ kó tó di pé ìgbà táwọn gbọ́njú díẹ̀ náà táwọn wá sí inú ìpàdé ní gbogbo ìgbà ọdún Iléyá mo fi mọ̀ wípé ìyá tó bí ìyá mi lélẹ̀ nítorí pé ìfẹ́ tó wà láàrin wọn jẹ́ ká mọ nǹkan tó ń pè ní ọba kan àbórogún. ìyá tó bí bàbá mi ó jẹ́ ìyàwó kejì nínú ilé yìí à ń pè wọ́n ní ìyá oníjógi àwọn náà wọ́n nífẹ̀ẹ́ inú ilé yìí ṣá ìfẹ́ ní àkójá gbogbo nǹkan tá à ń fi ń bára wa lò débi pé ọmọ ìyálé oúnjẹ ìyàwó ló máa jẹ àwọn ìyá wọ̀nyí náà wọ́n nífẹ̀ẹ́ ara wọn débi pé wọ́n máa ń da oúnjẹ wọn pọ̀ ni. Notably, Ìyá Aláró, also known as Ajá Màmá. Ìyá ìyá ni àwọn ìyá ajá àgbà lórí gbogbo ìyẹn wá yàtọ̀ Òkèèdò ní àwa náà tó Òkèèdò làwọn ti wá ìyá wọn ń pè ya wọn ní ìyá Ṣògo ìyẹn ni tí àlẹ́ mi tí a mi tẹ̀lé ìyá mi ń tiẹ̀ abúlé ògbò lábúlé Ìgbòho. Although a co-wife and supposed rival to Ìyá Adéàgbà was fond of her senior colleague, as evident in the pet name Ìyámi, my mother, which she adopted for Ìyá Adéàgbà. Nǹkan tí a bá nìyẹn tó yẹ kó ìfọwọ́sowọ́pọ̀ àìkúrà gan mi ò mọ àyà wọn sígbà kan everybody our in a cohesive environment ni fẹ́ pé kò sí gbọ́mi sí omi ọ̀dọ́. Ilé Abẹ́òyè ní ti Ilé Abẹ́òyè náà ní kí mi gbọ́ mi àgbọ̀njú kú bá bàbà bọ̀ nínú nǹkan tá a gbọ́ pẹ̀lú gbogbo bọ́n ṣe dé nínú ìtàn wọ́n ṣe dé ìjà Ọ̀fà yìí àti ní Adéàgbà ń tá a gbọ́ ìyá tó jẹ́ ti Ìyá Adéàgbà àwa ò gbọ́njú bá wọn but ọmọ wọn ìyẹn mọ́mì àǹtí Sùúrà tí a mọ̀ àbálẹ̀ ti rí mọ́mì wọn yẹn a máa wò bí mọ́mì a máa wò pé a jẹ́ pé nígbà ó jẹ́ pé àwọn la gbọ́njú bá pé àti náà fi ṣàkàwé pé bóyá bí màmá wọn ṣe rí nìyẹn ṣùgbọ́n ìyá oní gbógi ìyá ya kìíní àti níta ṣe ń wá sílé ọdún a bá ṣe ìtúnu àwẹ̀ ọdún Iléyá ọ̀pẹ̀ ẹran bí ṣe gbogbo ẹ̀ bí àwọn ìyá yẹn ṣe múra wọn gbà yẹn wọ́n múra wọn bíi pé orogún. Gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe náà gbà yẹn tá a ṣì kéré yẹn wọ́n máa tálàjì bá ti dé àwọn náà máa ṣe gbogbo ẹ̀ àgàgà ní ìgbà ọdún àti wọ́n fẹ́ ṣe nǹkan kan táwọn bá ti dé báyìí àmàdà aláàjì ti dé aláàjì ti dé o èmi ò mọ̀ pé bóyá ọmọ wọn náà èmi rò bóyá ìyá bàbá mi
òun ló bí wọn. Ìgbà tèmi wá ń gbọ́ tí bàbá àgbà kú tí wọ́n ń ṣòkú yẹn, ìgbà yẹn bíi 1982 ni wọ́n wá ń sọ pé ọmọ lágbájá ni ọmọ lágbájá kinní kan tó fi jẹ́ pé oníkálukú dáná tiẹ̀ lọ́tọ̀. Mo fura mọ̀ pé nígbà yẹn mo fura mọ̀ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Èmi ò mọ̀ nígbà yẹn pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Tí àwọn bá ti dé láti Ṣàngó bẹ́ẹ̀ yẹn wá ní bàá mi ti dé, bàá mi ti dé, bàá mi ní gbogbo wọn, kò sí pé dáàdi ẹnìkan àbí bàbá lágbájá, bàá mi ní gbogbo wọn ta máa ń pè wọ́n nígbà yẹn. Nínú ẹbí Abíóyè à ń gbé ìgbésí ayé rọrùn torí ìfẹ́ la fi kóra wa jọ. Tí ẹ̀gbọ́n kò bá rábúrò máa wà lọ, ẹ̀gbọ́n ò bá rí rábúrò náà bá rí ẹ̀gbọ́n máa wà lọ. À ń fìfẹ́ bára wa lò, àpọ̀gbọ́n ara wa, àdẹ̀ṣe kì í tara wa. This latter part of Sanni's life was more of devotion to the service of the Almighty Allah, family life, and humanity, till the unavoidable terminator came for the good man on the 1st of July, 1951. Báwo mi lọ sí New African School ní Court Street lẹ́bùtẹ́ mẹ́ta, ọtún wá fún mi ní standard 1 bẹ́ẹ̀. Standard 1 yẹn ni mo wà ní bàbá mi fi sick. Nígbà tí bàbá mi sick, ká má dènà pẹ̀lú ṣá. Àwọn jáde bá bàbá mi ní 1951 July, 1st of July 1951. Tọ́ba ti àṣùbáàdì láàárọ̀, wọn ní nǹkan méjì tí wọ́n máa ṣe ju pé kán kà fáyín lọ. Ó dẹ̀ ní Yéṣù tí wọ́n máa kà wọ́n tó lè jẹun àárọ̀. Ẹ ló wà fún bàbá wa. Bàdìjọ Jímọ̀, a lọ sí Jímọ̀. Jímọ̀ kan ṣo ni nígbà yẹn, Jímọ̀ kan ṣo ló wà gbogbo Abẹ́òkúta yẹn. Torí pé àsìkò gbà yẹn èmi mo wà pẹ̀lú bàbá, mo máa ń bá bàbá lọ sí Jímọ̀. Friday, amúmẹ́lẹ́yìn, àgbọ̀nbẹ́ ládàáni. Ìgbà tí èmi máa kúrò l'Abẹ́òkúta, bàbá mi ń wúkọ́ díẹ̀díẹ̀. Ilé làbọ̀sán ni wọ́n padà sílé. Bàtán fi wọ́n padà sílé, wọ́n ṣiṣẹ́ kankan mọ́. Iṣẹ́ Olúwa tán gbé dání lọ, wọ́n kírun, wọ́n ka Kùránì láàárọ̀. Àtàwọn àtìyàwó wọn jọ wà ní Abẹ́òkúta gbogbo ìgbà yẹn ni. Bàtàwọn náà ti kó délé, àwọn ìyàwó á ti kó tẹ̀lé wọn nígbà yẹn. Wọ́n ti kó tẹ̀lé wọn, wọ́n lè lò wọ́n sára sí yẹn. Ọlọ́run fún wọn lò, Ọlọ́run ló fún wọn lò. Ọmọ kan ọba dìde lákìrun, àgbàṣe lé àlẹ́nu bàbá wa. Àbí kò dìde kó lákìrun. Ọlọ́run ọ̀kadàrà pé kì í ṣọwọ́ mi ní bàbá mi máa dákẹ́ sí i. Bí wọ́n wá mo kọ̀ tí ìlú káàkiri mo wà nílé yẹn, mo wà nílé bàbá wa náà. Bàbá wa ń pè, mo fẹ́ táwùdà. Ibi dẹ̀ ti ṣe sùn lọ. Tó bá dé mi mo súnmọ́ wọn jọ ìyàwó mi náà máa dákẹ́ sí i. Ọwọ́ bàbá mi dènà ṣíwọ́ sí. Bí ọmọ ọdún mẹ́tàlá ni mo wà gbà yẹn nígbà tí bàbá mi kú. Orí Balógun Òjé yẹn ni bàbá mi wà tó dàgbà tó lọ́jọ́ fi dé. Still, the great man waves. Torí àwa generation yìí àfikọ́ lọ́run túbọ̀ ṣàánú wa o. Torí kò sẹ́ni kankan tó ráyè tẹnìkan, àfi ká dẹ̀ ráyè ẹ̀yẹ tara wa. Nítorí ọ̀rọ̀ ẹbí position tó ṣe kinní náà nínú Islam, Ọlọ́run náà ó sọ fún wọn ní àyá Al-Qur'an pé ká má jẹ́ kí okùn ẹbí kó tẹ ọwọ́ wa já. So ó yẹ ká kórora wa mọ́ra. Ti culture ti àṣà àtàwọn òyìnbó tá a mú mọ̀ yìí ká yọ kúrò. àwa tí ó dé mi náà bí o, àwa generation yìí ni mò ń sọ o. So ká mix mọ́ra wa, àwọn ọmọ wa ò mọ́ra wa o. Ọlọ́run túbọ̀ ṣàánú fún wa. Ẹ sọ fún àwọn yín, bàbá wa ọ̀nà ìyàwó ẹ̀ ọ̀nà rárá ni. Títẹ̀síwájú wà bí àwọn bàbá ṣe tó yẹ pé ìyẹn náà ló kó gbogbo apọ̀ tó fi jẹ́ kí gbogbo èyí tá à ń ṣe yìí. Káwọn náà lè kákọ́ṣe látara wọn. Àwọn ọmọ wa náà ẹ jẹ́ kó mix
kò ní dá wọ́n máa pàdé ara wọn bọ́ máa pàdé ara wọn níta tí wọ́n ní mọ̀ pé ẹbí ni wọ́n fámìlì ni wọ́n gbogbo orú nǹkan báyẹn ó yẹ pé a tún jẹ́ kó tẹ̀síwájú. ẹbí tí wọ́n fi sílẹ̀ tẹ̀lé bá ẹbí ìṣọ̀kan ni wọ́n dẹ̀ gbé fi ara wọn wọ́n jẹ́ ìṣọ̀kan tó ní fi ara wọn gbọ̀ngàn. ó yẹ kí oníkálukú ká súnmọ́ra kí a nídìí ẹ̀ kí ọmọ ẹnìkan nídìí ẹ̀ gbà mo fẹ́ iṣẹ́ kan ni mò ń ṣe o tí mi ì rí bí débẹ̀ o bóyá ẹni yìí ó dẹ̀ jẹ́ pé ọ̀gá ń bẹ àbẹ́ ẹnìkan pé kéèyàn kọjọ mọ́ra wọn káwọn náà ọmọ lágbájá nǹkan báyìí bọ̀dá mi àǹtí mi ọmọ mi nǹkan báyìí ló ṣe o nǹkan báyìí ló ń rí ju kinní kan bóyá o bọ̀dẹ́ o nǹkan báyìí ló ń ṣe o fún ní nọ́mbà ẹ̀ o wọ́n pera wọn kọjọ sọ̀rọ̀ kọjọ ṣe gbogbo àwọn nǹkan yẹn ó yẹ kó wà tó bá wà ìfẹ́ tún máa wà ẹbí yẹn máa tún kójọ padà sí bó ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. yorùbá rọ gbogbo ẹbí bọ́lá túbọ̀ ṣe dáadáa fún gbogbo wa ká gbé ilé yìí ká fi sọ́kàn ó jẹ́ kan tí a máa lè mójútó ilé yìí má di ahoro in fact ó má di nǹkan tó yẹ pé gọ́ọ̀mẹ̀ntì máa sanction wà lẹ́nu táwọn bá ṣe máa ṣe tá máa fi ṣùgbọ́n tí ilé yóò bá dúró ẹsẹ̀ wa ò ní lè gbé gẹ́gẹ́ bí ó ṣe yẹ. bí mo dẹ̀ sì fẹ́ tó ṣì wù mí lọ́kàn pé kó máa irú àkójọpọ̀ yẹn máa wáyé ni pé orírun wa yìí kò fẹ́ kó perish bẹ́ẹ̀ because kò sí ibi tá a tún lè náwó sí míì tá a lè fi ṣe headquarter gbígbó lórí ní káàkiri. Ọlọ́run jẹ́ kí àwọn ọmọ wa náà kó tún lè ṣe ju báwọn bàbá wa ti ṣe gbé kalẹ̀ fún wa lọ. ọgbẹ́ ti ń tọ́jú wa àwọn atọ́jú ní jù bẹ́ẹ̀ lọ ẹ̀rí jẹ́ rí wọn rí àṣẹkù àná àṣẹkù ló wọ́n máa jẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Abíóyè pátá ìkan rí a máa jẹ́ o. ìfẹ́ yẹn tó ń lò ó sì ń jẹ́ pé ó máa bá wa náà sọ pé ká lè ṣe báyìí kí Ọlọ́run kó jẹ́ sì jẹ́ kí a lè máa lò fẹ́ náà ó kọ́ńtínú nínú ilé Abíóyè náà Ọlọ́run àgbà àtàwọn ọmọ wa tàbí lẹ́yìn Ọlọ́run kó wà. ọmọ Abíóyè pátá olówó ni àwọn wa tí wọ́n jà padà jọ ní tájíkà wọ́n jà jọ ní tájíkà olówó làwọn bàbá wa àwọn náà dẹ̀ tún jí èdè burú fọ́ wa ó má burú fáwọn ọmọ tí ní ẹ̀rùn ká má ṣe lò ìjókòó tá a máa lò ká má fọ́ lójú ká má yàrá Ọlọ́run ló ń tò láti ilẹ̀ kọ́lọ́run jọ ó ní ká dùkú jèrè ọmọ yẹn. kí ìfẹ́ yẹn kó túbọ̀ máa generate sí iwájú àti síwájú Ọlọ́run wà pẹ̀lú. wọ́n á tùjọ wa ká o wọ́n á tùjọ Abíóyè ká rárá bàbá ti mọ bí àwọn tó wà lẹ́yìn wa tán gbé wa gẹ́gẹ́gẹ́ bàbá amúlẹ́gbẹ̀ẹ́ kó tó ra hàn pé wọ́n yà hàn kó tó ra hàn bẹ́ẹ̀ la fẹ́ fún wọn wọ́n jẹ̀dá àmọ̀ kan wọn wọ́n láàánú àti iná sínú lára wọn ní ìrọ̀lẹ́ àti ìgbàgbọ́ sára sára tó ń bá yà máṣáálẹ̀ àtàwọn. aláwọ̀ làwọn lápáta mi lábẹ́ láti aláwọ̀ làwọn lápáta mi lábẹ́ láti aláwọ̀ làwọn lápáta mi lábẹ́ láti. aláàyè ọmọ aṣẹ́wó ọmọ ọgbà àgbẹ̀ ọmọ iléèwé kan àjẹ́ àṣírí ń kókó ọwá kó o já kan ẹgbàá kan kó o jẹ́ ìdí ẹgbàájì kó o jẹ́ ta ẹgbàá mẹ́ta kó o jẹ́ ẹ̀rìn ẹgbàá mẹ́rin kó o jẹ́ àrùn ẹgbàá márùn kó o jẹ́ fa ẹgbàá mẹ́fà kó o jẹ́ ìdí ẹgbàá méje kó o jẹ́ ìjọ ẹgbàá mẹ́jọ kó o jẹ́ ìsàn ẹgbàá mẹ́sàn kó o jẹ́ wà. May Allah, Subhanallah wa Ta'ala, pardon him, make his grave a place of comfort, and grant him a place in paradise by his Rahmah. Àwa ọmọ Olúmọ, àwa ọmọ Olúmọ, àwa Ẹ̀gbá Àwòyàyà, àwa ọmọ Olúmọ, àwa ọmọ Olúmọ, àwa ọmọ Olúmọ, àwa Ẹ̀gbá Àwòyàyà, àwa ọmọ Olúmọ. Èyí rorí kìdílé Sanni Abioye, ọmọ aláàyè, ọmọ iṣẹ́ owó, ọmọ gbàgbì, ọmọ ajagajigi, ọmọ ibi gbogbo kìkì oògùn, ìpè ọ̀yọ̀dún òun kò dẹ̀ relé mọ́, arelu ń lọkọ̀, ìwà ẹni re.